ẹ̀rí o pàtó ń sọ pé bó lẹ ṣe sọ pé ká má kúnlẹ̀ mọ́ ìkúnlẹ̀ tó ṣe pò náà ló ń jẹ táwọn baba ńlá ti wá máa jẹ ẹ wá ní ká má kúnlẹ̀ mọ́ tá a sì rí pa màlàíkà wọ́n kúnlẹ̀ fún wọ́n forí kanlẹ̀ fún Ádámù alayhi salam àtúnrí pé bàbá àti ìyá Yusuf àtàwọn ọmọ ẹ̀yà Yusufa gbogbo wọn pátá ló forí kanlẹ̀ fún Yusuf irú kéwòó lẹ́yìn ká tẹ́fìrí pé kọ̀tọ̀ àwọn wa sọ fún ọ pé ṣé wọ́n ní Ádámù ẹni ṣé wọ́n ní Ádámù ẹni tí ń kí ọ tó ní màláìkà tó bá pé wọ́n ní Ádámù tí màláìkà tí ó forí kalẹ̀ fún ajẹ́pọ̀ oró-ń-wí ọ̀hún ni wọ́n ṣe Ádámù ẹni tó sì fẹ́ kí ọ kì í ṣe màláìkà ajẹ́pọ̀ wàá rọ̀ mí pa ìwọ ni Yusuf tẹni tó fẹ́ kí ọ jẹ́ bàbá àti ìyá Yusuf àtàwọn ọmọ ìyá Yusuf ó ní rárá òun kàn fẹ́ fi jọ wọn ni a ṣe pé Yusuf lọ́lọ́run rán sí wọ jẹ́ Yusuf alayhi salam lọ́lọ́run rán sí ọ kìí ṣe Yusuf àmọ́ gbogbo ànábì la gbàgbọ́ bẹ́ẹ̀ ni ọgbà gbogbo ànábì gbọ́ ọgbà wọn gbọ́ lódìndí ọwọ́ àgbà ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbọ́ lódìndí àti lẹ́kọ̀ọ́ sí wẹ́wẹ́ bí màánà wa ma atakumur rasulu fakhudhu wa ma nahakum anhu fantahu gbogbo ntànàbí bá mú wa fún yẹn gbà ntọ́ba ní kẹ́ ẹ má ṣe jìnnà sí sànàbí mú kúnlẹ̀ wá fún wa àrígbà ó lè gbọ́dọ̀ kúnlẹ̀ ibi takara rẹ ti tú epo nù ibi takara rẹ tó ti tú epo nù ẹ sì ń kàn ká alukurani ni ẹ ká tuma rẹ torí gbogbo tíra tafsir tó bá mú lọ́wọ́ irun tí ń bẹ wájú mi náà lọ́ọ́ bá ń bẹ̀ gbogbo wọn sọ pé shar'u man qablana ilé ńgbà tí ẹ tún wàhálà ṣe wá torí pé òfin ṣẹ̀ríà yìí téèyàn bá mọ̀ ń parí ọ gbọ́dọ̀ sọ ń parí sẹ́rù òfin ṣẹ̀ríà yẹn ọ̀ wọnú ara wọn ni à ń pè màkà ní usulul fiqh àwọn olùmọ̀ ní usulul ṣẹ̀ríà gàgà ni ó ní ìpìlẹ̀ fòfin ṣẹ̀ríà ó lè sọ ń pa ṣẹ̀ríà tó o bá mọ̀ ń parí sẹ́wọ̀n káwọn kí ó táwọn ń kọ́ pọ̀lọpọ̀ rẹ̀ tó ó sì kàn á sọ̀rọ̀ rẹ̀ di Sheikhul Islam nítorí mọ̀ ń parí wọ́n á sọ̀rọ̀ rẹ̀ di authority lórí ẹ̀ ó sì àwọn èèyàn lọ́nà nínú òfin Ọlọ́run sẹ́rẹ́ àwọn kankan bẹ tí wọ́n ṣe nínú àwọn òfin àwọn tó ti síwájú wa kò lè jófin fa wa àfi pẹ̀lú májẹ̀mú méjì wọ́n ní shar'u man qablana la yakunu shar'an lana illa bi shartayn májẹ̀mú méjì tẹ́ bá ti rí tó pé sára ń táwọn ẹni tó síwájú wa sí ajẹ́pọ̀fin ní fa wa tí méjèèjì ọba ti sí mbẹ kìí ṣòfin fún wa ẹyọkan lọ́wọ́ àmbẹ kejì ò sí mbẹ kìí ṣòfin fún wa. alákọ̀ọ́kọ́ àlàyé nípa pé àwọn ẹni tó síwájú wa wọn á máa ṣe báyìí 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 ó gbọ́dọ̀ jẹ́ kó wá nínú alukur'an àbí sunna gẹ́gẹ́ bá a ṣe rí ní ìsìnkú wọn kúnlẹ̀ fúnra wọn forí kanlẹ̀ fúnra wọn arínú alukur'an atúnrínú sunna anabi Muhammad sallallahu alayhi wa sallam. Number 2, òfin tí wà ọ gbọ́dọ̀ sọ pé ní tí wọ́n ń ṣe nǹkó burú fáwa àmọ́ tó bá ti sọ pé burú ó burú náà nù á sọ pé àwọn lọ́tọ̀ fún wọn ti parẹ́ nù òfin tiwa mo rò pé yé wa ń bọ̀ wá lòfin tiwa ti sọ pé kúnlẹ̀ dá kó sí àwọn ẹ̀rí pọ̀ tánàbí sallallahu alaihi wasallam ti lẹ́ẹ̀ gbọ́dọ̀ dán wò Ọlọ́run ò sì gbà nínú Al-Qur'an ikpe kẹ́ forí kalẹ̀ fún kankan mi tó yàtọ̀ sí Ọlọ́run Ẹlẹ́dàá wa wa min ayatihi al-laylu wan-nahar wash-shamsu wal-qamar la tasjudu lish-shamsi wala lil-qamar wasjudu lillahi alladhi khalaqahun in kuntum iyyahu ta'budun. nínú àwọn àpẹẹrẹ tẹ́ẹ̀fì máa dọ́lọ́ wọn bá mà nínú àwọn ẹ̀dá tó dá òun náà ni òru àti ọ̀sán oòrùn àti òṣùpá ẹ gbọ́dọ̀ forí kanlẹ̀ fóòrùn ẹ gbọ́dọ̀ forí kanlẹ̀ fún òṣùpá Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo nǹkan wọ̀nyí ni kẹ́ ẹ máa forí kanlẹ̀ fún tó bá yẹ pọ́lọ́ lẹ́sìn kò sáàyè rẹ̀ ẹ máa kàn rọra tẹ̀ báyìí kò sáàyè fún rọra mo kúnlẹ̀ fún sàǹsàn kò sáàyè fún sàǹsàn gbogbo ẹni ọ̀tọ̀ torí ẹ̀ la ṣe kọtíra wa Bughyatul Falah
بإيضاح البينة في حكم الانحناء عند التحية دراسة فقهية مقارنة. nínú tírà yẹn náà láti ṣàlàyé ọ̀rọ̀ gbogbo olùmọ̀ nípa ṣẹ̀ríà nípa pé kọ̀tọ́kọ̀dá. àwọn agbọ́ pé nìkan ọlọ́dọ̀tí pépà pẹ̀lú tàdá láti sọ pé rárá ń ta kọ́ orí bẹ́ẹ̀ agbọ́dọ̀ kúnlẹ̀ náà ni. kí la fẹ́ ṣe fẹ́ni tójú bá ń dùn tọ́yẹ pójú tí ń dùn ni ò jẹ́ kí òye oòrùn kọ́ bá láàmú. kí la fẹ́ ṣe fẹ́ni tọ́nà ọ̀fun bá ń dùn tó ṣe pé ọ̀nà ọ̀fun tí ń dùn ni ò jẹ́ kọ́ mọ̀ yìí pé pure water kódà tó bottle water. akramakumullah níbikíbi bottle water dáa ju pure water lọ torí pé pure water yìí gbé di poor water. akramakumullah sọ àti ṣàlàyé òdodo síbẹ̀ ẹni tó bá wù kọ́ gbọ́ kọ́ gbà ẹni tó bá sì wù tó bá gbọ́ tí ó gbà ìwọ ló rojọ́ wájú Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndàl kìyàm. ó wá fẹ́ máa fa àwọn bàbá rẹ̀ sẹ̀rí inú ẹ̀sìn bàbá rẹ̀ báwo bàbá rẹ̀ wá já nàbì. wọ́n fẹ́ máa fa àwọn bàbá rẹ̀ sí ọ̀pákùtẹ̀lẹ̀ nídìí ẹ̀ wọ́n sọ pé kọ́ mẹ́rin wá Ọlọ́run sọ ànábì sọ oní bàbá máa ṣe bẹ́ẹ̀ bàbá wò à ń sọ̀rọ̀ Ọlọ́run à ń sọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam à ń sọ̀rọ̀ bàbá. nígbà tó jẹ́ pé àwọn bàbá wọn yẹn náà ọ̀kọ̀ọ̀kan wọn náà ńgbà táwọn náà katira débẹ̀ tí wọ́n rí i pé ìkúnlẹ̀ yìí ọ̀dà àwọn náà padà sọ ike ìkúnlẹ̀ òsì àwọn gan alára tẹ́lẹ̀ bá rí táwọn ń kúnlẹ̀ bọ́yá àwọn tó abẹ́ tó kí á ló tún á ṣẹ́kù kí ló ṣẹ́kù lẹ́yìn òdodo tí ì bá ṣe bàjẹ́. ẹ̀yin kan fẹ́ máa mú àwọn èèyàn sìn ẹ fẹ́ sọ wọ́n dẹrú tẹnika bá ti mọ ọmọ òun nítẹríba ẹgbọrọ bó nítẹríba lọ́dọ̀ tí inú dictionary yìí kò kúnlẹ̀ kọdọ̀bálẹ̀ irọ́ lásán ní tí o túmọ̀ sí nǹkan kan nítorí pé ẹnitọ́ dọ̀bálẹ̀ fún ọ tó kúnlẹ̀ fún ọ òun náà ni ó tún gbé ọ lẹ́nu sọ náà tẹ́ ń sọ̀rọ̀ lọ tẹ́ ń sọ̀rọ̀ nípa pé kínní kan 4 gig ó ti wà ní ìsìn fún sim card 4 gig yẹn ó dangerous ó wà risky ó wà kínní kan gbà tí wọ́n ń sọ bàbá yẹn ni sórí 4 gig gan ò tó 8 gig gan yẹ kó ti jáde gba dadi àníkẹ́ mọ̀ máa da sí ní tẹ́ ẹ̀ bá mọ̀ ọ̀rọ̀ àwọn tó civilize là ń sọ yìí èèyàn lọ́ọ́ lajú ó sì kúnlẹ̀ fún èmi ló kú yìí láti ẹ̀ má bínú lọ́ba tó kúnlẹ̀ sẹ́wọ́n ké gbogbo eléyìí lọ́dọ̀ Yorùbá irọ́ lásán síbẹ̀ yìí náà lẹ sọ pé ìdọ̀bá lè ṣe wà ntọ́yọ̀ fẹ́ jẹ lọ́yọ̀ ń wá ẹ̀sìn nídọ̀bá lè ọ̀ra kẹ̀kẹ́ kí ló wá dé ta wá tẹ̀ bàtí rọ́ ẹni tó ṣe é pín ìwọ sálámà sí ìkí àwọn ọmọ àlìjẹ́nà kíkí tó dáa òun lòun ọ̀fẹ́ sálámà ó tún lè ní ọ̀wá bà mí lọ ọwọ́ tiẹ̀ dàbí góòlù tí wọ́n gbọ́dọ̀ fọwọ́ kàn omi ó tún dẹ ọ́ gbàtí wọn sọ asalamu aleykum salaam ọmọ ìwọ náà bá gbà bàbá rẹ ń ò lè náwó sí kọ́ gbà àwọn ọmọ zamani yọba bẹ̀rẹ̀ sí sọkọ̀ bá kùgbé ọ̀rọ̀ torí pé wọn mọ̀ ní olódo ni àṣà yẹn àṣà àwọn abọ́gibọ̀ pẹ̀ ni kò sì yà wá lẹ́nu sẹ́yìn pé baba ńlá àwọn Yorùbá wọ́n ń ṣe mùsùlùmí orí àǹbọ̀gì àǹbọ̀pẹ̀ náà ni wọ́n wà ẹgbọ́ kan tẹ́nìkan ń sọ lórí social media ó ní Yorùbá tòòṣà ìbejì ni wọ́n ẹ̀mí wọ́n dì mọ́ra wọn ni títáyé bá kú Kẹ́hìndé ò ní dúró sísẹ́kù táyé ó ní í ṣe pẹ̀lú kí Kẹ́hìndé náà kọ́ wà wọ́n lè sọ̀rọ̀ pé fẹ́ pòsà rẹ̀ tí o bá ti sọ̀sà kò sí Yorùbá lọ́dọ̀ rẹ̀ lọ so nítorí ẹ̀ kò nídìí kọ́ ọmọ wa jìnnà pé olóòṣà ni wọ́n ṣe ń kúnlẹ̀ olóòṣà ni wọ́n ṣe ń dọ̀bálẹ̀ mùsùlùmí làwa la ìṣe kúnlẹ̀ mùsùlùmí làwa la ìṣe dọ̀bálẹ̀ torí pé ìwádìí fi hàn wá wọ́n ní nínú àṣà àwọn abọ́gibọ̀ ọ̀pẹ̀ nìkúnlẹ̀ wà sọ wá yà yín lẹ́nu má báyìí nínú àṣà àwọn abọ́gibọ̀ ọ̀pẹ̀ nìdọ̀bálẹ̀ wà torí àwọn ẹ̀yà táwọn máa ń kúnlẹ̀ abọ́gibọ̀ ọ̀pẹ̀ ni wọ́n àwọn ẹ̀yà táwọn máa ń dọ̀bálẹ̀ abọ́gibọ̀ ọ̀pẹ̀ ni wọ́n tẹ́nìkan bá ti wá gba ìsìláàmù nínú wọn ó gba ìsìláàmù tó ń tòfin rẹ̀ kò sí ìtumọ̀ fún islam láì gbòfin rẹ̀ má ya gbẹ̀sìn má gbòfin rẹ̀ gbàtọ́ sọ pé ọmọ Yorùbá làwà àwọn wa ni wàá dọ̀bálẹ̀ ọ̀fẹ́ bá Yorùbá jẹ́ nìyẹn kí ló wá ń ṣe ní mọ́ṣáláṣí
baba ńlá Yorùbá wò lọ́wọ́ mọ́sálásí rí nínú àwọn àpilẹ̀ Yorùbá kí ló ń ṣe pẹ̀lú siyamu Ramadan kí ló dé tán sanwó rẹ nù tọ́lọ́ ń yọ zakat ṣebí Yorùbá lẹ́yìn kí ló wá lọ sí hajj ṣebí Yorùbá lẹ́yìn bóyá Brasilia níbi tó sàwọn Yorùbá wà bóyá ní Egypt níbi tó sàwọn Yorùbá wà ibẹ̀ lọ́yẹ̀ kẹ́ máa lọ kí ló lọ sí Mẹ́kà kí ló ń ka Kùránì sí kí ló fẹ́ fi ṣe òun dàbí ọ̀fọ̀ ó dàbí ògèdè ó dàbí àyájọ́ ṣebí Yorùbá lẹ́yìn kí ló wá sínú Islam ẹnikẹ́ni tó bá ti gba Islam yóò gbà tó ń tòfin rẹ̀ ni ya ayyuhalladhina amanu dukhulu fis-silmi kaffa wala tattabi'u khutuwati shaitan innahu lakum aduwwun mubin gbogbo tó bá ti tako Islam ìlànà shaitan ni ẹ yẹra fún kò túmọ̀ sí kó fojú di ẹni tó dàgbà jù ọ lọ kò túmọ̀ sí kó máa rí ní àwọn àgbàlagbà Islam ọgbà bẹ́ẹ̀ kódà Islam nìkan ó lẹ̀sìn tó fi yé wa wípé téèyàn bá ti lè jẹ́ ni tí kò máa bọ̀wọ̀ fàgbàlagbà kò lè jọ́kan nínú ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sì tún sọ tàgbàlagbà náà fún àgbàlagbà tí ó bá ti láàánú ọmọdé èpè ló ń gun ọmọ ọlọ́mọ ó lè jọ́kan nínú ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam tani ọgbà tiẹ̀ èèyàn wàá fẹ́ wá kó àṣà yín ẹ fi dípò ẹsìn ẹni tí ó bá ti sàṣà ẹni kọ lẹkọọ sẹkọọ wa ní Islam pé lẹ́yìn àbáṣà àwọn abọgibọ pẹ eléyìí jẹ bó ti ṣe jẹjà rẹ eléyìí nínú ìlànà àwọn ẹni tó ti síwájú wa làwọn máa kúnlẹ̀ fúnra wọn làwọn máa forí kanlẹ̀ fúnra wọn kò sí nínú ntọ́lọ́wọ́n ọba ẹlẹ́dàá wa tó fi rán anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ǹjẹ́ ńgbà tí